méjì kì í jara wọn nìyàn. Mo ní ṣe bó ní gangan láyájọ́ ọjọ́ ìbí yín. Mo ní mo kí yín, mo ní mo kí yín o. Pásítọ̀ Adéyẹmí Adémọ́lá Adénẹ́yẹ. Happy birthday to you. Mo ní ṣe bá àwájú bọ̀ ọba àwọn ọba ni ọba kọ́dá ayé àṣẹdọ́run wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lájọ àti nílé. Mo ní ṣe bó náà lójú òmìnimìnì tí mára dẹ̀yàn arúgbó ọjọ́. Mo lọ́pọ̀ ẹgbẹ́ yín ló wà lọ́sibítù ló wà lọ́gbà ẹ̀wọ̀n ṣùgbọ́n Ọlọ́run ò ṣe tiyín bẹ́ẹ̀. Mo lè yí tọ́pẹ́ òòjọ́ ọpẹ́ lọ. Mo ní bẹ́ẹ̀ mọ́ jíire lò kó lé o. Mo ní bẹ́yìn bá ṣàtìjíire mo lábùṣebùṣe mo ní ṣe bọ́mọ ọ̀gá ògo nìyín. Mo ní ṣe bẹ́yìn náà lọ́mọba tó nílé àtẹ̀kùn rẹ̀ ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ó fìdí rẹ̀ sọlẹ̀ sórí òkun a sì gbé wọn kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Mo ní bẹ́ẹ̀ ni Ọlọ́run ayérayé àìkú àìṣá àìtí àìdìbàjẹ́ ni mo ní mo wá yan Ọlọ́run ọba àwọn ọba lórí ayé yín. Ìránṣẹ́ Ọlọ́run alààyè ooo. Mo ní gbogbo ọmọ ìjọ rẹ pátápátá ló ní kí ọ. Gbogbo àwọn dickness gbogbo àwọn dickin pátápátá gbogbo àwọn ajínrere lọ́kùnrin lóbìnrin lọ́ní kí ọ lọ́ní kí ọ lọ́ní poríkì rẹ jáde wọ́n ló jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó yàtọ̀. Wọ́n ní wí fún ọ wípé ò ní kú wọ́n ló nínú wọ́n ló ní ìdáláàmú tí ń jẹlẹ́bà ògiri wọ́n ní wàá pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe pẹ́ wọ́n ní wàá gbó bí olúwọ̀wọ̀ tìrìwọ̀ wọ́n ní ṣé ọwọ́ rẹ̀ wá ní díṣẹ́ wọn lálékún ọ̀la wọn lálékún rẹ̀ wọn ló ní gbẹgbẹ́ kó bàtà wọ́n ní rere lọ́jọ́ gbogbo oríire apẹ̀rẹ̀ oríire apẹ̀sìn o. Mo láya rẹ̀ aya rẹ̀ ladies evangelist Yomi lọ ní kí n kí ọ wọ́n ní kí ọ wọ́n ní poríkì rẹ̀ jáde lápapọ̀ màmá Tómi màmá Adéjì o. Mo lọ́mọ ìjọ rẹ̀ pátápátá wọ́n ní ìṣe ọ̀pẹ́ lẹ́ o. Happy birthday to you. Mo ní má jẹ́ ń fọ́pàpọ̀ lọ́pọ̀lọpọ̀ ejò má jẹ́ ń fọ́pàpọ̀ lọ́pọ̀lọpọ̀ ejò jẹ́ ń sáré jíṣẹ́ tán rán mi wọ́n ní mú ọ̀rẹ́ bàbá tó bí ọlọ́mọ gangan wọ́n lọ́mọ Ẹ̀gbá ni ọ́ ọmọ Ẹ̀gbá o. Mo ní mo mọ bí wọ́n ti ń kí àwọn baba ńlá bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó jáde lápò mo mọ bí wọ́n ti ń kí àwọn baba ńlá bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó púpọ̀ fún ni. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ Ẹ̀gbá ọmọ Lísàbí ọmọ agbóngbò àkàlà ọmọ erinjogún ọ̀la ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé Ẹ̀gbá ọmọ àrídógó lójú ogun Ẹ̀gbá ọmọ adógbẹ̀rù mọ́dógbẹ̀ ẹ̀kọ́ ẹ̀rú ní sinmi ẹ̀kọ́ kì í sinmi. Mo ní kó sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọ́n ṣe lẹ́gbà Aláké mo lọ́mú mi sẹ́mísẹ́mí ní Mẹ́kà yín mú mi odógun lẹ́gbà Aláké mo lọ́ ń gàrà fáànì Mẹ́kà yín gorí òkè Olúmọ lẹ́gbà Aláké mo lọ́ bí ọ Láké ó gbó lẹ́nu bí jẹjẹ wọ́n bí ọ ní gbàgùrọ̀ ó gbó lóhun bí ó jẹ ọmọ Ẹ̀gbá o. Ẹ̀gbá mo ní yùn lòrò òkè àgbà tí bá ń ṣe womu mo ní sọmọ pọ́n sọ̀rọ̀ jẹ ni mo lẹ́gbà Ẹ̀gbá ni ọ́ o ọmọ àforò òṣìlẹ̀kùn tẹ̀. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ aṣẹ́yìn orokó tó ṣẹ́tẹ̀ eégún Ẹ̀gbá ọmọ olúgbóńjú bí ọmọ aṣẹ́tì mú kíkan ẹ̀lẹ́ o ọmọ onígbó mọ̀wọ̀mọ̀wọ̀ ọmọ onígbó kan àjòjò gbọ́dọ̀ wọ̀ mo lájòjì tó bá wọ gbòòrò nílé bàbá tó bí ọlọ́mọ mo ló dẹni ẹ bọ́ra mo lájòjì tó bá wọ gbòòrò mo lájòjì tó bá wọ gbòòrò nìkọ́lé mo lé tó bá wọ gbòòrò mo lólùwà rẹ̀ àbòrò lọ ni. Ẹ̀gbá ọmọ yùn lòrò òkè Ẹ̀gbá ọmọ òrò pàjọ ọmọ òrò pọ̀pẹ̀ òrò ní agbàgùdà ní sọ̀rí bàbá tẹ̀yìn mo ní pàkèrè ìjọ pàkèrè bá polódò mo láì kí rómi mu tójó tẹ̀wọ̀n o. Ọmọ Ẹ̀gbá o Ẹ̀gbá ọmọ Olúmọ mo ní ọmọ olórí Olúmọ mo lọ́mọ Ẹ̀gbá ó yàyà ọmọ Ẹ̀gbá ó yàyà mo ní ọmọ olórí Olúmọ ológun oníjà kókó lu Ẹ̀gbá lọ láéláé èèpà mo lọ ṣe onílé bàbá tó bí ọlọ́mọ gangan mo lẹ́gbọ́ ọmọ òrò pàjọ ọmọ òrò pọ̀pẹ́. Pásítọ̀ Adéyẹmí o mo ní ẹ máa gbóhùn ẹnu mi mo níṣẹ́ yín ò ní dìṣẹ́ lágbọ́ Ọlọ́run ọba mo ní rere tẹ́ ń ṣe ni ẹ máa ṣe lọ mo ní gíga lọ́wọ́ ń yọjọ orí mo ní gíga lẹ́ẹ̀mọ yọjẹgbẹ́ yín lọ lágbára ṣe é dùn. Mo ní gbogbo ọmọ ìjọ pátápátá lápapọ̀ wọ́n ní kí n wí pé ẹ kú iṣẹ́ Olúwa wọ́n lólúwa yóò mọ̀ ṣàgbára yín dọ̀tun lágbára ṣe é dùn.
wọ́n lẹ́ẹ̀kọ́ ọmọnìyàn ṣe wọ́n ní lágbọ́ Ọlọ́run ọba ilé ògo tẹ́ǹlé ní lágbára ṣe Èdùmàrè kò ní bọ́ sọnù mọ́ yín lọ́wọ́ wọ́n láyé ló ń bínú kan tí wọ́n ń sọ kan sómi ayé ló ń bínú iyọ̀ tí wọ́n ń dayọ̀ sépè wọ́n láyé ló ń bínú ẹ̀dùn tí wọ́n ń sẹ́dùn bìkan wọ́n láyé ò ní bínú ní tẹ̀bítẹ̀bí lágbọ́ Ọlọ́run ọba iwájú iwájú lọ̀pọ̀ ibi tí ré sí wọ́n ní iwájú iwájú lẹ́ ó mọ lọ lágbára ṣe Èdùmàrè. Happy birthday to you from T&K Voices we wish you happy birthday long life and prosperity